Bismillahirrahmanirrahim. Dr. plays on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn olórin dábọ̀ sóhun mi lò jọ dìgbọ́. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Asọhiru, abatinu, Ọlọ́run ọba. Èyí tí mo bára sọ ní òní ni bí a ṣe máa ń lo àìdán àti sea salt. A lè pè sea salt ní òbú òtóyò. A lè pè ní òbú òtóyò. Sea salt náà ni wọ́n máa ń pè é. Bẹ̀tà bá dé ọ̀dọ̀ àwọn eléwé ọmọ wọn sábà ta. Àwọn tó sábà máa ń ta bóyá bí àwọn tó máa ń ta àwọn nǹkan para àwọn herbal something yẹn, bóyá bí ìpara, àwọn tó máa ń ta sọ́fọ̀, kándù, tó máa ń ta, àwọn náà máa ń ta bí ewé àtegbò náà ọbẹ̀ tí kò wọ́n bódì tó ewé àtegbò, àwọn tó máa ń ta gangan lé pẹ́lẹ́jà. Tí a bá dọ̀dọ̀ wọn, tá bá la fẹ́ ra sea salt. So tí a bá fẹ́ ra tá bá ti lọ́wọ́n ká sọ pé a fẹ́ ra sea salt, àwọn náà ń ta àìdán. Kì í ṣe àìdán tọrọ ni mò ń sọ, àìdán onígun mẹ́rin. Ṣé rí àgbo yìí, àwọn asábà máa ń sọ lẹ́yìn Yorùbá pé wọ́n ti wẹ ọmọ inú àgbo, wọ́n ti ṣe kíní kan nínú àgbo. Ara àwẹ̀ àgbo tí a máa ń sọ nìyẹn. Ó lè kéré lójú, àmọ́ iṣẹ́ yẹn ò ní agbára. Ṣé rí àìdán, ọ̀nà tí a máa ń lo àìdán sí púpọ̀. Wọ́n á máa fi àìdán, wọ́n máa fi ṣe nǹkan ẹ̀yọ́nú. Wọ́n máa fi àìdán, wọ́n máa fi ṣe nǹkan infection. Wọ́n máa fi ṣe ọṣẹ kòkòrò. Àwọn nǹkan tí wọ́n máa ń lo àìdán sí ó pọ̀. Sọ̀rọ̀ mi ti yé. Kódà àwọn kan máa fi ń ṣe ọbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n máa fi ń ṣe ọbẹ̀. Ṣé rí ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run ni. Àìdán sí, tí ẹ bá wo bí Ọlọ́run ṣe dá, mo sọ fún àwọn nǹkan tó yẹ pé Ọlọ́run dá wọn lásán àyàfi pẹ̀lú ìdí. Ọlọ́run sì ní dá nǹkan kan àyàfi pẹ̀lú reason ni o. Sọ̀rọ̀ mi ti yé. Ṣé rí àìdán tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀, tí ayé bá ń dá yàn láàmú, pàápàá jùlọ ń dílé ìyá tàbí dílé bàbá tàbí láàrin àwọn ọ̀rẹ́ tàbí gbogbo ìgbà ni wọ́n máa ń da ìwọ láàmú, ìyẹn ní ojú oorun tàbí lójú àlá. Sọ̀rọ̀ ṣe ẹlòmíì gbogbo ìgbàkígbà tó bá ti fẹ́ sùn, wọn lè rú mọ́ ń bà látara àwọn nǹkan tó máa ń bá pàdé ní ojú oorun. Ṣé rí tí a bá wá àìdán tí mò ń sọ̀rọ̀ nípa yìí, a lè wá 5, a lè wá 10, a lè wá 16. Ẹ jẹ́ ká gé kéékèèké, ká kó sínú pọ́ọ̀tù ńlá kan, ká wá da ọ̀pọ̀lọpọ̀ omi tó lè tó wá wẹ̀ sí. Torí tá bá ti da omi sí, omi tá fi sè yẹn, a gbọ́dọ̀ fomi mi là mọ́. Sọ̀rọ̀ mi yé, la gbọ́dọ̀ da omi sí lọ́pọ̀lọpọ̀. Tá bá ti wá da omi sí, ẹ jẹ́ ká sè kó hó dáadáa. Tó bá ti hó, ẹ jẹ́ kí a wá sẹ́ omi yìí, ká sẹ́ sínú bọ́kẹ̀tì ńlá kan. Tó bá ti tutù díẹ̀, ẹ wá jẹ́ ká fi iyọ̀ ìsebẹ̀ díẹ̀, ẹ dákun foríjì mi. Ẹ jẹ́ ká fi sea salt, ẹ jẹ́ ká bu díẹ̀, bóyá bí half spoon kan, half ẹ jẹ́ ká dà sí. Ẹ wá jẹ́ ká ṣe àdúrà tó bá wù wá sí. Ẹ jẹ́ ká ṣe kíni, àdúrà tó bá wù wá, ẹ jẹ́ ká ṣe sí. Tá bá ti wá ṣe àdúrà yìí tán, ẹ jẹ́ ká fi omi ká fi wẹ̀. A lè fi bóyá bí ọṣẹ tá bá nílé, ó lè jẹ́ ọṣẹ ìyọ́nú, ó lè jẹ́ ọṣẹ míì tàbí asẹ́ta. Ẹ má jẹ́ ká lo àwọn chemical soap, ká lo àwọn herbal soap ní ká fi wẹ̀ tó tún máa ṣe ara wa lóore. So bí a ṣe máa ń lò nìyẹn, ó simple. Tó bá dijọ́ kejì náà, ẹ jẹ́ ká tún repeat process yẹn. Àìdán tá gé yẹn náà la lò. Ọjọ́ kẹta òun náà la máa lò. Tó bá ti dijọ́ kẹrin, tá bá ti wẹ̀ tán, ẹ jẹ́ ká lọ da àìdán yòókù, ká lọ dànù, ní nǹkan fi ṣe mọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ wo ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu Ọlátíbóyè táyé náà ṣe wí jẹ́. Ẹni tó bá di ìgbà míì, a tún mọ́rọ̀ mi tuntun yàtọ̀ sí eléyìí wá. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò Kílè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn kọ́mẹ́ntì àṣà èyí tá ti ṣe. Ewé ń jẹ́, ewé ajẹ́, ewé ń jẹ́. Àwọn olórin dábọ̀ sóhun mi lò jọ dìgbọ́. Ewé ń jẹ́, ewé. La ilaha illallah. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ
ìwọ ló pamọ́ ìwọ ló fara jáde yé alárágbá yìí dàníyàn ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán èyí tó ní káwa máa fẹ́.